ẹ ǹlẹ́ o ọ̀rọ̀ àwọn Yorùbá kan sọ pé bí wọ́n ti gbọ́n lélé ọkọ bẹ́ẹ̀ náà ni wọ́n gbọ́n lẹ́ẹ̀dẹ̀ àlè má fi nù mí mo mọ̀ ọ́ jẹ gbogbo wa la mọ̀ gbọ́n ká fẹ́ràn sẹ́nu káwàtì oníkálukú wa la mọ̀ ọ̀nà àlùmọ̀kọ́rọ́ ìta lè gbà láti là àmọ́ wèrè dùn ún wò ò ṣe é bí lọ́mọ bá a ti pinnu láti má máa ṣe wọ́nranwọ̀nran káàkiri ayé tí wáyé wa ọjọ́ iwájú wa làwa ń tọ́jú ọmọlúàbí wa ńlá dáàbò bò orúkọ rere tá a jogún lọ́wọ́ àwọn tó bí wa ńlá àfẹ́ kó tọwọ́ wa bàjẹ́ nítorí náà bó o bá ti lo kánàkò àbí o ṣẹ́nà gbà tí ìrìn àjò tiẹ̀ fi wá ń yá kánkán mo fẹ́ kó o fi ọwọ́ síbi tí ọwọ́ ń gbé má tàbùkù ẹni tó ń rin ìrìn àjò tiẹ̀ ní ṣísẹ̀ntẹ̀lé bẹ́ẹ̀ ti rí i tó ń yọ sẹ̀lẹ́kù lọ́kọ̀ọ̀kan kò túmọ̀ sí wípé ọ̀lẹ ni ẹ má sì fojú òpònú wò ó ẹ jẹ́ kẹ́ni ó fẹ́ kánjú kó kánjú àtúbọ̀tán ń lo ní sùúrù ń wò ohun tó dá mi lójú ni pé ìgbẹ̀yìn ló ń dun olóko àdá ó dọjọ́ alẹ́ kọ́rọ̀ tó dun ọlọ́mọlanke Elédùmarè á kọ́ gbogbo wa mọ̀ ṣe àmín.